Hallelujah. A kú ọdún tuntun, ọdún yẹn á tù wá lára lórúkọ Jésù. Èní ni ọjọ́ kìíní nínú àdúrà pípa ìrunú àwọn ọ̀tá. Ẹ jẹ́ ká kọrin báyìí. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Bàbá mi ẹ ṣé fún àánú rẹ̀. Jésù mi ò ẹ ṣé fún ìpamọ́ mi o. Olúwa ẹ ṣé fún oore rẹ̀ láyé mi. Hallelujah. Ẹ jẹ́ ká gbàdúrà báyìí. Olúwa Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìjọ orí òkè iná àti iṣẹ́ ìyanu. Jákèjádò gbogbo àgbáyé, Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, Olúwa dúpẹ́, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ọlọ́run tó gbé ìjọ yìí kalẹ̀ fún ìràpadà àwọn ènìyàn. Olúwa ẹ ṣé o, Olúwa ẹ ṣé o. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa sọ ìjọ yìí di ibùjókòó ìwà mímọ́, àrà, iṣẹ́ ìyanu àti ògo lórí ilẹ̀ ayé tí a dámọ̀ yàtọ̀ fún ìwà funfun, agbára àti ìtẹ̀síwájú. Ní orúkọ Jésù, Olúwa jẹ́ kó rí bẹ́ẹ̀. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Jẹ́ ká gbàdúrà báyìí. Bàbá dúpẹ́ lọ́wọ́ rẹ fún ètò wòlíì, fún ètò iṣẹ́ ìyanu tó ní fún ìjọ yìí. A sì dúpẹ́ lọ́wọ́ rẹ pẹ̀lú fún gbogbo àwọn ìjọ mìíràn tó kù àti fún gbogbo olùṣọ́ àgùntàn wọn. Olúwa mà dúpẹ́, Olúwa ẹ ṣé o fún ìjọ Kristi pátápátá lórílẹ̀ gbogbo àgbáyé. A dúpẹ́, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé. Thank you Jesus. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa mo ronúpìwàdà gbogbo ẹ̀ṣẹ̀ mi. Mo mú ìrònúpìwàdà tó tọ́ wá síwájú rẹ. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kẹ́ gbọ́ mi nínú àdúrà yìí. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí àdúrà mi kó jẹ́ ìtẹ́wọ́gbà. Olúwa jọ̀ọ́ dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi, Olúwa dáríjì mi. Olúwa mú wá síbi àgbélébú. Mo dìrọ̀ mọ́ àgbélébú. Kò sóhun tí mo mú wá, mo rọ̀ mọ́ àgbélébú. Olúwa wá dáríjì mi, Olúwa dáríjì mi. Fẹ̀jẹ̀ rẹ fọ̀ mí, fẹ̀jẹ̀ rẹ wọ̀ mí. Kọ orúkọ mi sínú ìwé yìí. Olúwa jẹ́ ká àdúrà mi jẹ́ ìtẹ́wọ́gbà. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. A kígbe lòdì sí gbogbo iṣẹ́ agbára àjẹ́, iṣẹ́ agbára àjẹ́ àti ti àwọn ẹ̀mí omi pátápátá àti ti ayaba ọ̀run nínú ìjọ yìí. Lórúkọ Jésù, gbogbo iṣẹ́ àjẹ́, iṣẹ́ agbára omi, iṣẹ́ ẹ̀mí omi, iṣẹ́ ayaba ọ̀run nínú ìjọ orí òkè iná àti iṣẹ́ ìyanu. Ó yá gbiná sọ̀rọ̀, ó yá gbiná sọ̀rọ̀. A kígbe lòdì sí wọn ní orúkọ Jésù. A yan ẹ̀jẹ̀ Jésù lòdì sí wọn, a yan ẹ̀jẹ̀ Jésù lòdì sí wọn ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Olúwa Ọlọ́run wa, a jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ gbogbo ọmọ ìjọ orí òkè iná àti iṣẹ́ ìyanu. A ronúpìwàdà kúrò nínú wọn. A sì béèrè fún ìdáríjì ní orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ wa lápapọ̀ lórúkọ Jésù lórí òkè yìí. Gbogbo ẹ̀ṣẹ̀ àwa ọmọ ìjọ yìí. Olúwa jọ̀ọ́ dáríjì wa, Olúwa dáríjì wa. A tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Olúwa wá dáríjì wa, wá dáríjì wa, wá sọ wá di mímọ́ ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ìfòróróyàn ìṣẹ́gun ó yá bà lé ìpìlẹ̀ mi ní orúkọ Jésù. Ìfòróróyàn ìṣẹ́gun ó yá bà lé ìpìlẹ̀ mi, bà lé ìpìlẹ̀ mi, bà lé ìpìlẹ̀ mi. Olúwa lọ́dún yìí mo gbọ́dọ̀ ṣẹ́gun lórúkọ Jésù. Ìfòróróyàn tó ṣẹ́gun ní gbogbo ọ̀nà ó yá bà lé ìpìlẹ̀ mi, bà lé ìpìlẹ̀ mi, bà lé ìpìlẹ̀ mi ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ìfòróróyàn láti gbàdúrà kí n sì rí èsì ìdáhùn. Ó yá bà lé ayé mi, bà lé ayé mi, bà lé ayé mi ní orúkọ Jésù. Èmi ò ní gbàdànù àdúrà lórúkọ Jésù. Ìfòróróyàn tí ń gbàdúrà tó sì ń rí èsì ìdáhùn ní kíákíá ó yá bà lé mi, bà lé mi, bà lé mi, bà lé mi ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ìwọ ìpìlẹ̀ mi o, ó tó àkókò fún mi láti tẹ̀síwájú. Ó yá jẹ́ kó rí bẹ́ẹ̀ báyìí ní orúkọ Jésù. Ìwọ ìpìlẹ̀ mi ó yá gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó tó àkókò fún mi sẹ́ láti tẹ̀síwájú, láti sún síwájú, láti ṣe rere, láti ṣe rere, láti lọ síbi gíga. Ó yá jẹ́ kó rí bẹ́ẹ̀ báyìí, jẹ́ kó rí bẹ́ẹ̀ báyìí, jẹ́ kó rí bẹ́ẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Àmì àti ìyanu ó yá gbé ayé mi wọ̀ ní orúkọ Jésù. Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu gbé ayé mi wọ̀, gbé ayé mi wọ̀, gbé ayé mi wọ̀, gbé iṣẹ́ mi wọ̀, gbé ọ̀nà mi wọ̀ lórúkọ Jésù. Gbé mi wọ̀ ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Kò ní fi ṣe bí iye àwọn ọ̀tá tí a yàn lòdì sí mi ṣe pọ̀ tó, wọn yóò kùnà ní orúkọ Jésù. Gbogbo àwọn tó fọwọ́ kọwọ́, gbogbo àwọn tó kóra wọn jọ pọ̀ lòdì sí àyànmọ́ mi, lòdì sí ayé mi. Olúwa jẹ́ kó kùnà, Olúwa jẹ́ kó kùnà, Olúwa jẹ́ kó kùnà, jẹ́ kó kùnà, jẹ́ kó kùnà ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Gbogbo agbára tó ń gbógun ti ìpìlẹ̀ mi láti rìn mí ní ìhòòhò ó yá kú lórúkọ Jésù. Agbára kágbára tó gbógun ti ìpìlẹ̀ mi láti rìn ayé mi ní ìhòòhò, irọ́ ló pa, ó yá kú. Ẹ̀jẹ̀ Jésù lòdì sí ọ, ẹ̀jẹ̀ Jésù Kristi lòdì sí ọ. Ó yá kú dànù, kú dànù, kú dànù, kú dànù, kú dànù, kú dànù lórúkọ Jésù. Ó yá kú nípa iná, ó yá kú nípa ara ní orúkọ
orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín. Àwọn agbára tí wọ́n yàn láti ní mi lára, ẹ rìn jáde kúrò nínú ayé mi báyìí ní orúkọ Jésù. Ó yẹ sá jáde, ó yẹ jáde kúrò níbi kọ́lọ́fín yín ní orúkọ Jésù. Agbára kágbára tí wọ́n ti yàn láti ní ayé mi lára, ó yá ẹ jáde, ó yẹ jáde, ó yẹ jáde kẹ́kú, ẹ jáde lára mi kẹ́kú, ẹ jáde lára mi kẹ́kú, ẹ jáde lára mi kẹ́kú ní orúkọ Jésù Kristi ní àgbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ké hallelujah.